bá a bá sọ̀rọ̀ ọ̀kà láwùjọ ká sọ tolóore náà fáráyé o. ǹjẹ́ ẹ rántí ọmọkùnrin yìí ọláìtàn ọláònípẹ̀kun popularly known as Dagrin Barako Green ó mà ṣiṣẹ́ lẹ̀ fáwọn Yorùbá rap musicians yìí láti jẹ o. àwọn Ọlámídé àǹkó ọpẹ́lọpẹ́ Dagrin lára wọn. Ọlámídé kì í gbàgbé rẹ̀ ná. Ọlámídé a máa ṣe tuwálẹ̀ nínú orin rẹ̀ a sì máa rántí Dagrin. ẹ̀yin Yorùbá hip hop stars yìí ẹ má gbàgbé àwọn mọ̀lẹ́bí Dagrin o. ṣé ẹ mọ̀ pé ó fi ìyá ó dẹ̀ fi bàbá sáyé bẹ́ẹ̀ ó lábúrò. ẹ tọ́jú wọn ẹ má gbàgbé wọn kálẹ̀wé nípa tiyín pé ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe. Dagrin rèé o, ó ti dẹni àná o, ṣùgbọ́n orúkọ rẹ̀ ò ní parẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé pátápátá. lóòótọ́ ọjọ́ kúkúrú ló lò ó ṣùgbọ́n ó lò ó dáadáa.